Ó ní wáyé lásán lórúkọ Jésù. Ó ní ṣerú ayé ní orúkọ Jésù. Iṣẹ́ tó láyọ̀, Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún ẹ lórúkọ Jésù. Iṣẹ́ tó máa múnú rẹ dùn, Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún ẹ lórúkọ Jésù. Iṣẹ́ tá a kọ mọ́ ìṣẹ̀dá rẹ, Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún ẹ ní orúkọ Jésù. Iṣẹ́ tó Olúwa fẹ́ jẹ́ kó wá ṣe láyé, Olúwa yọ̀ǹda ẹ̀ fún ẹ lórúkọ Jésù. Àwọn tó lọ́gbọ́n ní téèyàn bá ṣiṣẹ́, tíṣẹ́ yẹn ò bá ti fún láyọ̀, tí ò bá ti mú inú ẹ̀ dùn, wọ́n ní ẹrú lèèyàn ń ṣe, kò sí bí iṣẹ́ yẹn ṣe lówó tó. Nítorí pé torí ìdí kan lolúwa ṣe dá gbogbo èèyàn kọ̀ọ̀kan. Kéèyàn fi gbogbo ilé ayé yìí ṣòwò, ṣùgbọ́n tó bá jẹ́ pé iṣẹ́ tó ń ṣe yẹn kò fún láyọ̀, kò fún ní dùnnú, ìṣẹ̀dá ò rọ̀ mọ́ iṣẹ́ náà, ẹrú ni irú ẹni bẹ́ẹ̀. Ni mo ṣe gbàdúrà fún ọ ní orúkọ Jésù. Nǹkan kí nǹkan tó o bá ń ṣe, tí o bá ń ṣe nǹkan tó Olúwa fẹ́ kó o máa ṣe tó máa fún ẹ láyọ̀, Olúwa á fi àánú mú ẹ kúrò ńbẹ̀, á fi ẹ́ síbi tó máa fún ẹ láyọ̀. Mo pa á láṣẹ fún ẹni tó wà ní ilé ọkọ kó fún ẹ láyọ̀. Mo pa á láṣẹ fún ẹni tó ń kàwé, ìwé rẹ kó fún ẹ láyọ̀. Tí n bá sọ bí ọ̀rọ̀ tí èèyàn ń kàwé, ẹ rí ẹlòmíì, ó lè kọ́kọ́ kàwé kó di medical doctor. After ọ̀pọ̀lọpọ̀ ọdún, á wá padà, á lóhùn mi láti máa dín àkàrà. Alákàrà yẹn ló máa fún òun ní ayọ̀. Nǹkan tó ṣe máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, àwọn tó jẹ́ òbí wa, àwọn iṣẹ́ kan wà tán máa fẹ́ jẹ́ ká ṣe. Lẹ́yìn yẹn, àwa gangan fúnra wa gbà tá a bá kọ́kọ́ ń dàgbà, nǹkan tó kọ́kọ́ wá sí wa lórí ni irú iṣẹ́ wo la máa ń ṣe tó máa ń fún èèyàn ní owó. Ní ìgbà kan ní Nàìjíríà, àwọn èèyàn máa wáṣẹ́ ní ilé epo, wọn ní Shell. Ìgbà kan ẹlòmíà máa wáṣẹ́ ní báǹkì, ẹlòmíà jẹ́ telecommunication. Ìgbà yẹn kò sí nǹkan tó kan èèyàn. Bóyá Olúwa fẹ́ ń ṣiṣẹ́ ń bẹ o, Olúwa ò fẹ́ ń ṣiṣẹ́ ń bẹ o. Ìyà, òṣì tó máa mú ẹ ṣe ẹrú ayé, Ọlọ́run ò ní jẹ́ kó bá ẹ lórúkọ Jésù. Ìyà, òṣì àti ìdààmú tó máa jẹ́ kó máa sunkún sínú kó wá máa ṣiṣẹ́, Olúwa ò ní jẹ́ kó dé bá ẹ lórúkọ Jésù. Mo wá tún gbàdúrà gbogbo ẹni tó ń wá iṣẹ́ aláyọ̀, Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún gbogbo yín lórúkọ Jésù. Ọgbọ́n, agbára, ìmọ̀, òye láti ṣiṣẹ́ tọkàntọkàn, láti jèrè, k'Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún yín ní orúkọ Jésù. Ìwé mímọ́ sọ pé ká ṣiṣẹ́ bí ẹni pé à ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Ìyẹn túmọ̀ sí ká ṣiṣẹ́ tọkàntọkàn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́ bí à ń ṣiṣẹ́ bí Ọlọ́run, k'Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún yín lórúkọ Jésù. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Agogo ayọ̀ lẹ́tọ̀. Yorùbá lágbà. Ó dọjọ́ mi, ọjọ́ ire, ó dàbọ̀.